ọ̀rọ̀ mi dorí òdòrí ó dorí Mufty Ìwó. Ẹ bá wa bẹ̀ Mufty Ìwó o kó mọ́ fẹ̀sìn balẹ̀ yìí jẹ́. Mufty Ìwó kí ló ń ṣe ẹ́ gan-an? Gbogbo ọ̀rọ̀ kò bá kù gbé inú rẹ̀ làwọn ń gbé. Ìjà ẹ̀sìn ló ń retí nílẹ̀ yìí, ọ̀rọ̀ ogun ló ń gbé wá fún wa. Ọ̀rọ̀ gbogbo kò ṣe lẹ́yìn Mufty Ìwó. Ẹ̀yin mùsùlùmí ẹ bá sòótọ́ ọ̀rọ̀. Ṣé dandan ni kí gbogbo èèyàn ó jẹ́lẹ́sìn mùsùlùmí? Ọlọ́run ò gọ̀. Mufty méjì dání o, ẹ̀sìn ò fàjà. Mọ́ fi bí ọpọlọ rẹ̀ mọ kó bá wa nílẹ̀ kóòtù òjíire. Ìfẹ́ la fi ń gbé tá a fi ń bára wa ṣe. Ayé ni mùsùlùmí bẹ́lẹ́bọ, kìrìsìtẹ́nì ti wà kí ìsìláàmù ó tó dé. Pẹ̀lú gbogbo ẹ̀ náà kò síjà. Kí wá ló dé o? Níbo lo ti kọ́ kéwú tiẹ̀ gan? Níbo lo ti kọ́ kéwú jàgídíjàgan ọ̀fẹ́ bayé jẹ́ nítorí kíni? Ọlọ́run ò gọ̀. Kó tó dá wa lẹ́lẹ́sìn ọ̀tọ̀ọ̀tọ̀ láyé, bó bá fẹ́ ká ṣe mùsùlùmí nìkan ààyè ẹ̀ wà. Àmọ́ ó yẹ Ọlọ́run tó fi dáwọn òjíṣẹ́ sórígun ọ̀tọ̀ọ̀tọ̀ lágbàáyé kọ̀ọ̀kan. Mọ́fìmọ̀kímọ̀ balẹ̀ yìí jẹ́ ó tún ń lọ́gun ogun nínú wàásù. Gbogbo ọba ló ń bú. Oní àáfàá ni bàbá gbogbo ọba, irọ́ pátá ń lọ pa. Ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn. Baálẹ̀ kì í ṣe ẹgbẹ́ àáfàá láyé. Ọba aládé tó fi dórí baálẹ̀ pátá wọn lágbára lórí gbogbo ẹlẹ́sìn tó ń gbé lágbègbè. Àṣà àti ṣe ń làwọn ń ṣojú fún wa nílẹ̀ yìí. Kí wá ní tààfà ọ̀hún ṣe jẹ́? Àáfàá kì í ṣàṣà wa, àṣà Lárúbáwá ni. Ṣé àáfàá jọba wọn lọ nílùú àràbù? Má fi lọ̀ wá Mufty Ìwó. Àfi tó o bá ń wá ìbínú àwọn alálẹ̀ nìkan ni àti tolúwa. Rádaràda tó o kó lọ́wọ́ ó ti tó gẹ́ lọ dànù. Sinmi à ń bọ́ba aládé nílẹ̀ yìí. Baálẹ̀ lásán kì í ṣe ṣàwáwù rẹ torí pé o kéwú, ìyẹn ló fi ń ṣe bí ọba. Gbogbo ọ̀rọ̀ ló ń gbẹnu rẹ Mufty Ìwó. Ó ti fẹ́ da ìsìláàmù sí kòtò. Ó tó gẹ́ o, ẹ fura ẹ̀yin mùsùlùmí. Ó tó gẹ́ o, ṣéwọ nìkan ni Alakatakiti. Ojú ti là, ẹ̀sìn ò lè dìjà nílẹ̀ yìí mọ́ o. Ẹ̀yin mùsùlùmí ẹ fa Mufty Ìwó létí. Ó ń sọ yín lẹ́nu ni, kò ràn ìsìláàmù lọ́wọ́. Kò sẹ́ni tó fẹ́ tẹ̀lé sìn jàgídíjàgan níbi tí Mufty bá ti ń pariwo. Ẹ̀sìn àlàáfíà ni wọ́n mọ ìsìláàmù sí. Ẹ sọ fún Mufty kó yé pariwo ogun. Àti mùsùlùmí, kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe nílẹ̀ yìí ọmọ ìyá ni wọ́n. Ẹ̀sìn mi jẹ̀jẹ̀tì nínú ẹ̀sìn. Ta ló ń gbèjà gan Mufty? Ṣebí nítorí àtijẹ ti ẹni? Ṣé olúwa ni? Ta ló ń gbèjà nítorí èrò lórí ẹ̀rọ ayélujára? Ṣé olúwa ni? Mufty Ìwó, bọ́yẹ́rù Fúlàní ni ọ́, kò sẹ́ni tó yé. Ẹrú Lárúbáwá èló lọ gbà lọ́wọ́ àràbù tí wọ́n ní kó o fẹ̀sìn balẹ̀ yìí jẹ́ nítorí àti kó wa lẹ́rú nílé wa. Wọ́n fẹ́ gbalẹ̀ wa, ìwọ gbẹ́sìn wá. O tún wá gbẹ́sìn lọ́nà tí ò yẹ. Kí wá ló dé? Ṣèwọ nìkan ni ìsìláàmù? Ọlọ́run ò gọ̀. Mufty Ìwó lọ ṣọ́ra. Ẹ̀sìn ò fàjà. Ọmọ ìyá ni wá nílẹ̀ yìí. Tó o bá fẹ́ jagun lọ sí Sambisa, o ti fẹ́ sọ ẹ̀sìn mùsùlùmí déèmọ̀. Gbogbo mùsùlùmí tòótọ́ o, ẹ pé Mufty Ìwó ṣàkíyèsí kó mọ̀ bá a sọ yín lẹ́nu. Àwọn èèyàn tí Mufty Ìwó ń sọ̀rọ̀ sí ti ṣe tán láti gbéná wojú ìsìláàmù. O bú mi mo bú ọ, o bẹ́sìn mi mo bẹ́sìn ẹ. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ̀dá mọ̀. Ẹni tó fẹ́ sọ̀kò ọ̀rọ̀ kó máa retí ògúlùtù, ìdàrọ̀ ń bẹ lọ́wọ́ ẹlòmíì. Àwọn òjíṣẹ́ tó lódùmarè rán wáyé wọ́n pọ̀, ẹ gbọ́ mi. Èyí tó bá wù kó wá ni kó yàn láàyò. Èwo ni ká wá gbé ààyò tiwa ní dandan fún ẹni ẹlẹ́ni? Ṣé dandan ni? Ìwà tó kù díẹ̀ káàtó ni Mufty Ìwó ń wù yìí. Kò lè má làáfíà dání. Ó yẹ kíjọba wá nǹkan ṣe sí i. Ká mọ̀ fẹnu tẹ́ńbẹ́lú ìgbàgbọ́ ẹlòmíì. Ó ń sọ̀rọ̀, ó fẹ́ gbèsì, irọ́ ló pa. Ó fẹ́ fi ìsìláàmù pé wá níyà Mufty nílẹ̀ Yorùbá. Èèmọ̀ dé, ẹ̀yin ìjọba ẹ má wo Mufty Ìwó níran. Mufty èèmọ̀ wò, ronú wò kó o tó lanu, ronú wò kó o sì tó sọ̀rọ̀. Ọ̀kẹ́ akéwì ibi ni wọ́n ò dúró sí o. Ó tún dijọ́ mi ọjọ́ re.
Mufty mọ̀sọ̀ra rẹ̀ dè mọ̀ wò dúró lórí Mufty Ìwó kó o lanu kó o sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu ọ̀rọ̀ ẹ̀sìn tó fẹ́ fi díjà sílẹ̀ yìí Ọlọ́run ò fẹ́ ẹ̀sìn ò lè dájà lẹ̀.